orúkọ mi ni Ruben Mirekun. Ẹyà ọmọ ọdún mi ni 12. Wọ́n bí mi sí Kogi State. Mo dàgbà sí ojú ọ̀nà Ibadan. Orúkọ sukúù mi ni OEDC Primary School. 7:30 ni mo máa ń lọ sukúù láàárọ̀. Those people, as you are seeing them, most of them are very intelligent, but due to their need that they are not unable to get on time, they are lagged behind in some aspect in the school. Ìdí tí Mirekun fi ń kiri tó bá gbé tiẹ̀, èmi náà á gbé tèmi, á jọ kiri lọ torí pé ká lè jẹun náà ni. Tí bá kiri, owó ti bá ń pa àwọn òbí mi máa ń kó fún. Inú ẹ̀dẹ̀ ni wọ́n ti kún, wọ́n máa fi rán mi sùn, ìdẹ̀ la máa fi ń jẹun. Ọlọ́run bá ṣe ìyanu tí n bá ní ṣọ́ọ̀bù, kò ní máa kiri mọ́. Ẹ ti bá wa gbé ètò ṣe kinní nínú ẹrù wa. Ẹ ti bá wa gbé gan torí a kàn ń dúpẹ́ lọ́wọ́ yín ni. À ń dúpẹ́ gan ni, a mọ nǹkan tó yẹ ká ṣe. Tòpọ̀ ọpẹ́ náà là á máa dún fún yín lágbára Ọlọ́run. Pẹ̀lú gbogbo nǹkan táwọn Habib Bọ́kọ́lá ṣe fún mi, màá jẹ́ kàwé mi àfi tó sẹ́kọ̀ọ́. Wọ́n fún mi ní báàgì, wọ́n fún mi láṣọ sùkúù, wọ́n dẹ̀ fún mi rúlà àti ìwé àti pẹ́ǹsì. Orúkọ mi ni Ruben Mirekun. Ẹyà ọmọ ọdún mi ni 12. Mo dúpẹ́ lọ́wọ́ Habib Okunọlá Foundation. Ọwọ́ màmá lòkè, wọn ò ní jábọ́.